nínú kan tó ń bà á lẹ́rù tá a fi kí gbogbo lójoojúmọ́ pé ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ṣèbẹ́ mọ́ o tó ń ṣe ò ti kẹ́ bọ́ọ̀bù lẹ̀ tàkúté oríṣiríṣi mísàlì oríṣiríṣi ó kẹ́lẹ̀ fẹ́ni tó bá ń ba ṣọ̀tá àlẹ́ yìí ká sọ̀lá túnlá ìfí kò lè tọrí fati bí a yẹrí tẹ́kì àdáhùn ní àdìrà tí bá ti ṣá. Àlékà sàlátù láì súnmọ́ sàlámù. Tó bá ti gbé àlékà sàlátù láì rẹ̀ dé. Tí ṣe bẹ́ẹ̀ náà bá ti gbé àlékà sàlátù láì rẹ̀ dé. Síwájú ànẹ́bì. Ìdánẹ́bì òwú ni gbé tọ̀ bàrámọ̀ ó tún dé kí ló tún fẹ́ bí mí. Gbogbo tó bá ti fẹ́ mi ṣe kí ló tún fẹ́ lónìí. Kò sí kinní kan tí ṣe ò fẹ́ béèrè lọ́dọ̀ ànẹ́bì. Kò sí kinní kan tí ṣe ò fẹ́ béèrè lọ́dọ̀ ànẹ́bì tánẹ́bì ò fún wọn. Àlékà sàlátù láì fi kulli tarfatin. Ní gbogbo ìgbà. Ní gbogbo àsìkò. Ìṣẹ́jú ìṣẹ́jú. Kíkẹ́ àtàláfíà Ọlọ́run kó wọn bá wọ Mustapha Muhammadu. Bí ayé lítẹ̀kì àdáhùn ní àdìrà tí bá ti ṣá. Ṣé o ní àwọn ọ̀tá? Tábà kẹ́rí sí Adìrẹ ní Ibrahim. Tani kò sí tí ó ṣẹlẹ̀. Ká pàdé ìbínú Ọlọ́run. Kọ́lọ̀ gbá ọmú nígbàkúgbà. Àwọn ẹlòmí ò mọ̀ pé sí ò sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí. Àwọn ẹlòmí ò mọ̀ pé sí ò sọ̀rọ̀ báyìí o. Wọ́n ṣe bí báwọn ṣe rí lọ náà. Wọ́n ṣe bí bí àwọn ṣe rí ní ṣé wù. Àwọn dẹ̀ rí ọ̀rọ̀ báyìí. Èèyàn àwọn wà á rí owó ọ̀rọ̀ báyìí. Ká dákẹ́. Fi kulli tarfatin ya yalitaki àdáhùn ní àdìrà bá ti ṣá. Yóò sọ irú ìyà tí ó fẹ́ kó jẹ ènìyàn yóò sọ. Irú ìyà tó fẹ́ kó jẹwọ́ ènìyàn yóò sọ. Ó sì ń ṣẹlẹ̀. Ó sì ń ṣẹlẹ̀. Torí kò sí ìyí tó sọ tí ò rí bẹ́ẹ̀. Torí kò sí tí iṣẹ́ rẹ̀ sọ tí ò rí bẹ́ẹ̀. Ìdí eré báyìí. Bàbá Mùláṣẹ́ Ibrahim. Òun ni là ń introduce là ń ṣàlàyé fáwọn tó ti mọ̀. Ká tún mọ̀ lámọ̀ sí. Àwọn tó àti wá tí àǹtí ìdámọ̀ kí wọ́n mọ̀. Ìgbà tí òun náà gbé ti ṣe ìbẹ̀rẹ̀ tó gbé ti ànẹ́bì dání. Nígbà tí ṣé wọn náà gbé ti ànẹ́bì dání. Tó bẹ̀rẹ̀ sí ní polongo rẹ̀. Polongo ànẹ́bì. Kì í ṣe polongo ànẹ́bì. Ló bí Mazaku Jildi Jiharan Akrajuni min makani bima zambi gairani Obuta fi jinani. Sallallahu alaihi wasallam. Ìfẹ́ ànẹ́bì tí ṣe wù ní. Ìfẹ́ ànẹ́bì tí ṣe wù ní. Wọ́n sì rí pé àwọn èèyàn ń gbà tí. Wọ́n sì rí pé àwọn èèyàn ń gbà tí ẹ̀ díẹ̀. Ọ̀rọ̀ tá à ń gbọ́ lẹ́nu sí ìbúrẹ́mà. Ọ̀rọ̀ tá à ń gbọ́ lẹ́nu sí ìbúrẹ́mà yìí. Ó dà pé lẹ́yìn gbọ́ ànẹ́bì yé ju bá a ṣe ń gbà á bọ̀ lọ. Wàhálà bá dé. Wọ́n bẹ̀ ọ̀tá mẹ́ wàhálà. Wọ́n bọ́ sí òwúrẹ̀ ní o. Wọ́n bọ́ sí òwúrẹ̀ ní o. Ṣé ni wọ́n lé àwọn jáde? Lúnà Zambia àwọn òṣìṣẹ́ wọn o. Dùgbẹ́gẹ́ wa Ubutọ́ Hafijina. Ìfẹ́ ànẹ́bí táwọn ní táwọn wá ń ṣàlàyé pé ní ẹ bá mi fẹ́ràn ànẹ́bí. Ẹ bá mi fẹ́ràn ànẹ́bí. Ẹ mà ànẹ́bí mo ti mọ̀. Ẹ má fojú kéré ànẹ́bí. Ànẹ́bí tóbi jù báwọn lọ. Báwọn yẹn wá sá. Báwọn yẹn bá sá. Wọ́n sá fún ànẹ́bí. Wọ́n sá fún ṣèbẹ̀rẹ̀. Wọ́n sá fún ṣèbẹ̀rẹ̀. Wọ́n sá fún ṣèbẹ̀rẹ̀. Àtàdé bí kéṣe sọ pé ilé sàlẹ̀ yọ ọmọ àlè lògẹ́rẹ́ máa mi kà á. Wọ́n sáré bí pé ṣé nígbà tí wọ́n sáré bí kan ṣe ní ilé sàlẹ̀ ni yọ ọmọ Khalilu. Kẹ́rẹ́ máa mi kà á tání. Wọ́n bá sí ìwé kóńtò àjù wá sí láwùjọ máa jáfa mi.
atẹ́gùn àbàràbà tó ṣẹlẹ̀ sí ìjẹun atẹ́gùn ràbàràbà tó ṣẹlẹ̀ sí ṣèbẹ̀ tí ń fẹ́ sáwà náà òun náà ló ti ń fẹ́ sáwọn náà báyìí. wọn láwo bá lè máa kọ́ láàrin láwọn bá lè máa kọ̀ náà ni ṣé wọ́n ń sọ bẹ́ẹ̀ ṣé orí mi ò kí ẹ̀ ń tẹ́lẹ̀ bòdì bá sọ ń pa bí mo ṣe fẹ́ràn níbi yìí àbí mo ṣe ń sọ ń pa níbi yìí àwọn sì bẹ́ẹ̀ wọn táwọn máa sọ ṣé ìbẹ́wọ̀n táwọn máa sọ ni ọ̀wọ́ mi ò sí tá a sọ ni ṣé ìbẹ́wọ̀n lọ kò sí kan míì lọ́wọ́ tá a sọ jọ ṣé ìbẹ́wọ̀n lọ àwọn tí ó gbọ́ wọn ó gbọ́ àwọn tí ó gbà wọn ó gbà.